Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My name is Alhaj Muhyiddin Aremu Yakub, the Secretary of Lagos Branch of Muslim Association of Nigeria. We want to talk about Ramadan. Ramadan is the 9th month of Islamic month and is very essential to all Muslims because it's the month by injunction of Almighty Allah we are expected to fast for either 29 days or 30 days. Fasting in Islam involves not just abstaining from eating and drinking. It also involves abstinence, complete abstinence from looking at bad things, bad talk, even walking to unnecessary places. These are some of the things that we should eschew during the month of Ramadan. Ramadan is so essential that if all of us abide by this Ramadan, definitely it's going to be a better place for you and I to live in. If we follow some of the injunction of Almighty Allah, definitely the world will be a better place for you, for me to live in. There will not be anything like cheating, because if we understand Allah has guided us to do what is right at all times. Let us follow the teaching of Islam and ensure that we do what is right at all times. Thank you so much. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I thank our speaker. May Almighty Allah continue to bless you and be with you, enrich your knowledge and understanding. Amen. Of recent, sir, you made mention of certain things. I think you have corrected it a bit. Because of recent, I read it in a newspaper whereby the newspaper was analyzing the poorest nation in the world. I discovered that based on their own statistics and analysis, I discovered that 80% of those nations mentioned are in West Africa. And those countries surrounded Nigeria entirely. I don't know. What do you foresee? Are we not in danger in the future? And what can we do? Assalamu alaikum wa rahmatullahi Wa rahmatullahi wa barakatuh. Do we still have other questions? Sabani béèrè mi, ó lè má jẹ́ lórí tọ́pìkì yìí, bóyá lórí nǹkan míì. Tó bá jẹ́ nínú Alhaja Folawiyo, your question please. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alaikum salam wa rahmatullahi wa barakatuh. The lecturer gave us beautiful lecture that I even love. And everybody here was listening to what you have said. Thank you very much. May Almighty Allah give more able to give you more energy, strength, and everything you desire in the name of Almighty Allah. Thank you very much. But one thing is that our Muslim gbogbo la ń ṣera wa. Because at the beginning, I'm not talking Islam. Many of us, taba wà ní school àbí ilé kéwú, tá a lè ka kéwú, a lè kírun pẹ̀lú kéwú, àwọn ọmọọ̀ka, àwọn ọmọọ̀kọ, kí ni kò tó máa ta máa ṣe? This thing has been started from Lord, not now. Kí ẹ kọ́ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kí la máa fi correct ẹ̀? Tábà ká lọ sílé kí ó ká mọ́ mọ́ lọ, a ní because if I want imam ọ̀nà wọn but this kò sí yẹ púpọ̀ mọ́ but kí la máa fi correct yẹ we are near to our grave and we want our children to do well we don't want them to live there like this. Please, my lecturer, what are we going to do? We want improvement. And even in school, in everything we have, please improve. Muslim is the best. Is the best. Nígbà tí mo gbọ́ lọ́wọ́ gbọ́ tí mo kírun dáadáa, mo ní kí Muslim ló dáa jù. Mo dẹ̀ ń gbà, àdúrà mi dẹ̀ ń gbà lójoojúmọ́. Lórí mi, lórí àwọn ọmọ lórí tí mo ń bí lógbò lọ. Mo fẹ́ kí àdúrà máa gbà sí. Kí la máa fi correct ẹ̀? We are lack of many things in Islam. May Almighty Allah be with us. Amen. Thank you, ma. Do we still have questions? All right. The tithing. Thank you very much, sir, for this interesting lecture. I think my question is around what is being pronounced today in this current generation, around people's sexuality, where you have people who are becoming identified
as a different gender, how best as a parent can we guide and sort of bring it out from Islamic tenets to teach our children what is exactly right? Because in the society today, you find a lot of abnormalities being tagged as normal. So that's my own question to you, sir. One more question from the mail. Ajidami. Sọlá àlọ́bì kẹrẹ lẹ́ẹ̀kan wọ́n ń sọ̀rọ̀ pa qualities tí ọkùnrin àti obìnrin máa wò kó tó get into marriage, so nǹkan tó fẹ́ bẹ̀rẹ̀ ni. Thank you so much. Ẹ̀kọ́ ọ̀nì gbọ́dọ̀ wò láti marry. Qualities tọkùnrin àti obìnrin láti wò kán tó marry. And finally, I want to believe after my president will have a comment. Okay, to the lecturer, sir. Let me start from the last questioner. Wọ́n ní qualities tí a gbọ́dọ̀ wò. Nǹkan tí wọ́n ní ká wò, àdébí ní wọ́n máa ń wo nǹkan mẹ́rin. Ṣùgbọ́n òun recommend wípé ìkẹrin tó mention yẹn ní kéèyàn wò jù. Nǹkan àkọ́kọ́ ẹwà, owó, ẹbí, then ẹ̀sìn. Ànábì wa ní òun ò ní kẹ́ máa wo mẹ́ta tó kù yẹn o, àmọ́ èyí tó ń fọwọ́ sí jù tó ń like jù òun ni ẹ̀sìn. Torí pé ẹ̀sìn á develop ìmánì ẹ̀yin méjèèjì. Tẹ́ bá wo ẹ̀sìn, tẹ́ ń fi Kùránì ṣe, tẹ́ ń fi àdíìsì ṣe, tẹ́ fi ń reconcile, tẹ́ fi ń promote love láàrin ẹ̀yin àtaya àtọmọ, ìlú arójú, ìlú aráyè. Kò jẹ́ ní ṣókí báyẹn. Then àwọn sister wọ́n béèrè pa what can we do to guide our children against homosexuality? Ẹ rí i pé nínú lecture mi mo ti sọ àwọn agencies of Islamic socializations. Àwọn agencies yẹn àfi kí a wá ọ̀nà bá a ṣe máa ṣe wọ́n. Láì jẹ́ bẹ́ẹ̀ parent ò lè dá ṣe, school ò lè dá ṣe. Torí tẹ bá promote, tẹ bá ṣe nílé tó bá dé tà ń kọ́, especially àwa tá à ń rán ọmọ ní boarding schools. Ní boarding, they do a lot of things that are quite unprintable. So the best náà ni pé monitoring ni o. Ká create time fáwọn ọmọ, ká dẹ̀ monitor wọn. Ibi tó bá ń lọ, ká monitor ọbẹ̀. Ẹni tó bá ń bá ṣe, ká monitor ọbẹ̀. Òǹtọ̀hún, àwọn nǹkan tá a ṣe lè gbà nìyẹn. Àyàfi tí àwọn nǹkan mẹ́fà tá a wí yẹn tó bá ṣe kí ni o, tó bá wà in unison. Tí a kind of actions ó wà láàrin wọn, a kind of cooperation tó bá wà. Hello. So n tí ó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn nìyẹn mà. Then oníbèrè kan tún sọ pé how to develop àǹtí tí ó wà níbẹ̀ yẹn pé àwa mùsùlùmí. Ṣẹ́rí kìíní kan ṣẹlẹ̀ ní ìgbà tí mo fẹ́ lọ sí first hajj ní 2006. Ìyá tí wọ́n ní kó wá ka Fatiha lẹ́gbẹ̀ẹ́ mi wàláhì kò rí kà. Ẹ sì lè ní kó má lọ because ó ti sanwó hajj. Ọgbọ́n lè fẹ́ dá bó ṣe wà ní society lọ nìyẹn o. Èmi fẹ́ suggest kìíní kan bí a máa ń lè bẹ̀rẹ̀, that is Adult Islamic Education Center. Ó wà sà. Tó bá wà ẹ bá wa exert more energies níbẹ̀ yẹn láti rí wípé àwọn màmá wa basic things nínú Islam wọ́n mọ̀ ká kọ́ wọn ní Qur'ani. Dandan kọ́ ni kọ́ mọ̀ the whole Qur'an. Tó bá ti mọ hizbu tàbí júzù bí mélòó kan ǹjọ́yé ká wá fi lecture ká máa fi ṣe ètò kù n tó lè ṣẹlẹ̀ nìyẹn o, because somebody who is already 40, 50, 60 you don't expect him pé kó wá kọ́ odindi al-Qur'ani sórí. And more so we already, I don't know if man has a library, perhaps ẹ bá ṣe lórí library yẹn káwọn ìyá wa kọ́ máa lọ síbẹ̀ àwọn tó wà enlightened. Ṣé ní nǹkan tí wọ́n sọ yẹn I was some years back mo ṣe ìwé kan early Muslim political philosophers. Mo wá gbé ìwé yẹn lọ sí ọ̀dọ̀ bàbá kan, àwọn bàbá wa nínú Islam ni àwọn ní the first president ti Anwarul Islam, lọ́yà ni wọ́n. Ìgbà tí mo lọ sọ́dọ̀ wọn yẹn he was 90 years old. Wọ́n sọ fún mi pé ọmọ wa mọ nǹkan kan nípa ẹ̀sìn àkànjẹ́ president ni. Wallahi lazim. But I have to appreciate him for even coming out to say that.
ṣẹ́rí sì pé mo ń sọ lẹ́ẹ̀kan pé ẹ̀yin bàbá wa nú àfà ẹ̀yin lẹ́ni iṣẹ́ yẹn o ọ̀pọ̀lọpọ̀ àwọn olóyè wa wọn ò mọ nǹkan kan o ẹ̀yin lẹ́ máa lo hikima tẹ́ẹ̀fì ti ẹ̀kọ́ mọ́ wọn lára mo fẹ́ fi kíní kan ṣe example brother wa kan tó jẹ́ chief accountant ti Nigerian bureaus some years back mi ní dárúkọ wọn níjọ́ tí wọ́n rí mi báyìí wọ́n bá ní mo fẹ́ kó máa wá kọ́ mi ní kéwú nílé tàbí ní ọ́fíìsì and I started mo ṣe bẹ̀rẹ̀ sí kọ́ wọn nìyẹn today he can read Quran today he can read Islamic studies perfectly and even converse with you tẹ lọ sí university lọ ṣe Islamic studies ìjòyè tó ń ti bẹ́ẹ̀ níjọ́ kan ó fún mi ní challenge ó ní wọ́n ṣe bọ́ náà ọtí ò dáa òun dẹ̀ ń ṣe ń lé ọtí mo dẹ̀ ń wá báwọn ń lé ọtí mo ní yes I will come now kí ló ń fẹ́ òun fẹ́ Islam kí wọ́n á ní kò sí nítorí pé wọ́n ń lé ọtí ṣé mo níṣẹ́ mi ti fẹ́ fún ẹni and he was the chief accountant of that Nigerian bureaus mo ní the only advice I can give ni pé ẹ ti lo some years by ẹ try kẹ parí tẹ́nà yín kẹ hands off wàhálà nǹkan tó ṣe náà nìyẹn today is a big farmer wọ́n wà ní poultry business seriously tó dé wà okay nísìn so ẹ jọ torí tọ́lọ́run courage la need àti support on behalf of the scholars and then the ulama láti rí i pé a move àwọn ìyá wa àtàwọn bàbá wa forward njoye ní láti condemn anybody èmi gangan tẹ́ ń rí yìí my area of specialization in my PhD thesis is bidia mo ń challenge àwọn oníbí àwọn tó máa sọ pé ẹnìkan bidia èmi ń challenge wọn ni njoye nǹkan tí mò ń kọ́lé lórí gangan nìyẹn njoye so irọ́ ni gbogbo àwọn alùsùnà alùjìbìtì alùkìnìkan yẹn irọ́ ni o wàláhì làdìm wọ́n fi ń gba owó ní Saudi ni so bó ṣe rí nìyẹn the last paper and the last question which was the first one are we not in danger in future of those who are àwọn tó surround wa nations tó surround wa ẹ̀yin tẹ̀ kọ́kọ́ lọ síbẹ̀ náà èmi ti lọ sí Niger mo dẹ̀ ti lọ sí Chad òṣì tó wà níbẹ̀ Ọlọ́run níjó kan Nàìjíríà tẹ́ ẹ bá ra pátá fún ọmọbìnrin kan bẹ̀ ìyá ẹ sọ fún yín pé kẹ́ máa fẹ́ lọ ní Chad tẹ́ ẹ bá ra búrẹ́dì fún ọmọbìnrin wọn ò ní kó wá bá yín ní ìgbésí ayé ẹ̀ ọwọ́ yín ló kù sí níbi tí òṣì tó bá wọn dé àwọn náà ni wọ́n kọ̀ sí Boko Haram àwọn ni wọ́n ń lò jù fún Boko Haram tó bá ti attack wa báyìí wọ́n á padà sínú shelf wọn in their various countries there Mali, Niger, Chad like that that's what they do because they want to survive wọ́n dẹ̀ rí Nigeria as London Nigeria kún fún oyin àti wàrà ṣẹ́bẹ́ yìí lẹ́wọ́sọ báyìí wàláì ní Niger wọ́n máa ń pa aṣọ láró ni àwọn olówó wọn ń pa aṣọ láró ni I lived there for almost 6 months so ẹ jọ torí tọlọ́run ṣe rí nọ́bì tòde o èní kọ́ ló ẹsẹ̀ bẹ̀rẹ̀ o ẹ tún máa wù dáadáa àwọn olóṣèlú wa gan tán jẹ́ top notchers ọmọ ìlú bẹ̀yẹn ni wọ́n ń ṣe nígbà tí mo wà ń bẹ̀ ọmọ kan wá sọ fún mi ó ní wàláhì làdín ó ní ìyá Dangote ó ní ìyá Dantata ó lọ́mọ Niger ni ẹ̀ wá ní kí wọ́n má ṣe train lọ síbẹ̀ gbogbo wọn náà ní affiliation síbẹ̀ ìjòyè so n tó ṣẹlẹ̀ ni wípé mo fẹ́ ka kíní kan tí mo kọ síbí ẹ jẹ́ ká listen dáadáa the West wants the Muslim society to be sick so that it will buy for it medicine. They want the Muslims to be poor so that they will give her food. They want Muslims groups and nations to be in war with each other so that they will sell to them their weapon. They want the Muslim nations to be divided so that it will give them opportunity to define our existence. This is what they are working on. And they are working on it seriously. Seriously. Awala wanigba orí bẹ́ẹ̀ njoye but I need ìṣọ̀kan láàrin gbogbo wa ṣá trust ara wa ṣá wa sincere ṣá wa honest ṣá wa loyal ṣá ṣe fìtá lè fi inú tọ́ra wa. Subhana rabbika rabbil izzati amma yasifun alhamdulillahi rabbil alamin. Thank you so much, our guest lecturer. I hope we all understood the response to our various questions. While he was responding to some of those questions, one of our special guests walked in person of Alhaj Mutiu Are, is a member of the Governance Advisory Council of APC. You are welcome, sir. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Chief Alhaj Mutiu Are, you are welcome, sir.
The next item is donation. And to do that for us, I will invite one of our... Before then, I want to greet our ulamas. They are the representative of the Holy Prophet Muhammad. And that's why I'm doing that towards the end of the program. I didn't make any mistake. I deliberately put it there. So, Alhaji Jamil, please take over. Abẹ donation, a kí gbogbo àwọn alága, àwọn màmá wa àti àwọn bàbá wa. Gbogbo wọn pátá náà ni wọ́n ti fi nǹkan sínú àpò man. Àbí bẹ́ẹ̀ kọ́, Ajá Rọ̀ṣídá. So, àwa jọ̀mọ́ tí ó kù kí àwa náà máa jáfura. Bí àwọn bàbá wa chairman ṣe sọ fún mi list orúkọ àwọn tí wọ́n ti ránṣẹ́ sí wa ká lè mọ ibi tó kù sí. Ṣùgbọ́n ìkan wà ní ọwọ́ mi yìí a máa ń pè ní oore gbàǹkọ̀gbì Ọlọ́run mọ́ṣá ṣe fún mi. Ààrẹ ni bá wa ṣàmì dáadáa. Àṣàfùlà ìforíjì mi. Tọ́ oore gbàǹkọ̀gbì Ọlọ́run mọ́ṣá ṣe fún gbogbo wa. Allahu akbar kabira. Ọlọ́jà òfẹ́fẹ́ land. Mo súnmọ́ ọba níwọ̀n ẹgbẹ̀je. Mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Arọ́ba fi lọ́ba ń pa. Kábíyèsí o. Ọlọ́run ṣàjẹ́ kárí bàbá pẹ́. Ọmọ ọba ní kí ọba. Ọlọ́run ṣàjẹ́ kárí bàbá pẹ́. La ilaha illallah. Ó yẹ kí n mú ìrùkẹ̀rẹ̀ mi wálé ní ṣùgbọ́n ngbà tí àwọn bàbá ti mú ìrùkẹ̀rẹ̀ dání, what is my ìrùkẹ̀rẹ̀ doing in front of ìrùkẹ̀rẹ̀ àwọn bàbá? Torí ẹ̀ mo ṣe tọ́jú ẹ lé. Alájà ẹ̀pẹ́ wọ́n fún wa ní owó 500. Ẹ wá yí òdo tó bá wù yín sí lẹ́yìn. Ẹgbẹ́ Ọlọ́run wa tóbi jàmá. Allahu Akbar. Takbir. Àwọn bàbá wa Professor Abdulrazak SAN wọ́n sọ pé mutawa tó bá tẹ̀ já má jẹ́ kí n lọ síbẹ̀ yẹn torí tí n bá lọ síbẹ̀ yẹn owó yẹn máa increase sí ni. The list tó fún wa láyè yìí rí kí n má sọ bí 500,000 náà ti máa ń bẹ̀rẹ̀ tí wọ́n bá tiẹ̀ fẹ́ ṣe kékeré jù pátápátá ṣùgbọ́n tó bá ti ń kí wọ́n mọ́ gọ́vnà Ìlọrin tá ń kí wọ́n mọ́ Mutawali Ìlọrin owó yẹn máa lọ mílíọ̀n so ẹ má jẹ́ ká kí wọ́n lọ síbẹ̀ ago wa la mọ̀ nǹkan tí ìlú ń sọ báyìí tọ̀ wọ́n ní àwọn máa ránṣẹ́ sí wa tọ̀ àwọn lísì tó wà lọ́wọ́ yín mo rò wípé ká má lọ bẹ̀ mọ́ tọ̀ a ti rí ọwọ́ gbogbo àwọn màmá wa a dẹ̀ ti rí ọwọ́ gbogbo àwọn bàbá wa ẹ jọ ẹ̀yin jọmọ́ náà wàláì kò kéré jù pẹ̀lú wàláì tàláì súnmọ́bí láì lazim pos wà. ẹni olúwa fún lówó náwó fún olúwa. Allahu Akbar. Àwọn bàbá wa Alhaji Chief Abdulmumin Ayépọ̀lá olórí ẹbí gbogbo onígbàǹjo tí ń tilé tó kó home and abroad. Wọ́n ní lẹ́tà tí wọ́n máa ń sẹ́ndì sí àwọn dẹ̀ ti sẹ́ndì owó sí àkáǹtì man mo rò pé aláàtì yẹn ti wọlé àwọn aláàtì kan wà táwa ò lè rí nígbà tó bá kí n ṣe àwọn 1,500 ibi tí wáyé ṣùgbọ́n àwọn aláàtì gbáǹkọ́ gbì àwọn bàbá chairman ní orí yìí tọ́ ọlọ́mọṣájà rí yín pé bàbá la ilaha illallah ẹ jọ̀ọ́ gbogbo ẹni tí ó bá fẹ́ donate nínú donation yẹn sà máa ń yá nǹkan kan lò ní ọwọ́ national level sẹ́rí tó bá débi donation báyìí àwọn bàbá wa àwọn prof wa kan àwọn mọ̀ bọ́ ṣe ń gbà wọ́n máa taxi branch kọ̀ọ̀kan àwa ò wá ní branch ní Lagos branch ṣùgbọ́n a ní àwọn educational setup. tó bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi bọ̀ lẹ́ẹ̀kan mo ti pè wọ́n múra bọ̀ wọ́n mú má jẹ́ kí n lọ síwájú wọn jù tí bá súnmọ́ wọn jù wọ́n á mọ̀ ìgbó tí fẹ́ máa wá di kọ́mọ́kọ́mọ́ wọ́n ti wá wọ́n ti ránṣẹ́ àwọn bàbá wa lọ́lẹ́yẹ gbogbo wọ́n ti ránṣẹ́ ó sì wà lọ́wọ́ yín tọ̀ ó dá mi lójú pé tọ̀ Muslim Association of Nigeria Secondary School níbo la ti fẹ́ bẹ̀rẹ̀ kíni ẹ̀ náà wọ́n sí secretary ẹ̀yin ẹ̀ tiẹ̀ kọ́kọ́ gbé iná káwọn tó bá yín gbé. Ẹja wa time conscious. Káwa time conscious. Let's be time conscious. Wọ́n bẹ́ẹ̀ wá time conscious. We have a donation from our chairman
one of the chairmen of the occasion, he has given us a donation of 100K. 100K. 100. Come on, you tó bá wò wọ́n sí lẹ́yìn wọ́n understand. I'm only 100. Come on, you tó bá. Also from one of our chairmen, we also have a donation of 50,000 naira from Alhaj Remi Lasaki. Allahu Akbar. Allahu Akbar. Alhamdulillah. Before we go to vote of thanks, we want to invite every one of us here present here today to our national public Ramadan lecture holding at this same venue next week Sunday 2nd of April. So that we will not mix the information once more, come next week Sunday, we still have a national Ramadan lecture here to be organized by the national body on the 2nd of April 2023. Same time, 11 a.m. and same venue. Thank you very much. Vote of thanks to be done by our Deputy Chief Imam, Imam Said Imam. Sallu ala Nabiyil Kareem. Sallallahu alayhi wa sallam. Àwẹ̀ ò mà tí ì máa gbò wá. Sallu ala Nabiyil Kareem. A dúpẹ́ fún Ọlọ́run. A tún dúpẹ́ fún Ọlọ́run. Àwẹ̀ ọpẹ́ náà ní láwàní tó tóbi. Alhamdulillahi Rabbil Alamin. Ìdí ọpẹ́ wa pọ̀. Àwẹ̀ Ramadan tọdún yìí, Ọlọ́run kádàrá ká pẹ̀lú ẹni tó bá láyé. A tún wá dájọ́ pé a fẹ́ ṣe branch Ramadan lecture lénìí. Ọlọ́run sì fún wa ṣe pẹ̀lú ìrọ̀rùn. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àgbàlagbà tó wà ní orí ìkàlẹ̀. Yálà àwọn onílé àbáwọn tá a fìwé pè, gbogbo ẹ̀yin àgbàlagbà la dúpẹ́ lọ́wọ́ yín lọ́kùnrin àti lóbìnrin. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, àlàáfíà ara yín ò ní di fíafíà o. À ń rí yín, inú wa ń dùn. Ọlọ́run ò ní fi yín bà wá nú jẹ́. Ọlọ́run ò sì ní fàá náà pa yín lẹ́kún. A tọrọ fún ọmọdé, a tọrọ fún àgbà, a tọrọ fún ọkùnrin, obìnrin, onílé, àlejò, gbogbo àwọn ará àdúgbò, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àlámọ̀rí tí yín náà ò ní dàrú. Ọlọ́run á jẹ́ ká jọ ṣe pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Mo wá dúpẹ́ lọ́wọ́ olùkọ́ mi tí wọ́n jẹ́ lecturer tèmi. Lára àwọn tó ń yé mi mú mi mọ̀ lára wọn nìyẹn. Àwọn tó kọ́ mi ní institute nìyẹn. Mo wá dúpẹ́ lọ́wọ́ wọn pé ní ọdún náà lọ́hùn, àwa gan àmọ̀ pé a lè dé ipò tá a bára wa yìí. Ṣùgbọ́n àárín wa Ọlọ́run ní kó dàrú. Mo dẹ̀ mọ̀ pé bí ẹni tí mo mọ̀ tí mo lè fọ́ sọ̀yà lára wọn náà ni àwọn tí ẹ rí lénìí. Mo wá dúpẹ́ pé wọn ò disappoint mi. Mo ń lọ káàkiri látàárọ̀ pé ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin àbúrò, ẹ̀yin ẹ̀gbọ́n. Ǹjẹ́ bàbá yìí rí nǹkan kan wí báyìí? Wọ́n ní wọ́n ní kódà pàápàá. Wọ́n ní bí pé kó má ti stop ni. Pé tó bá ṣeé ṣe, àwọn ètò pé wọ́n láìpẹ́ yìí. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ìmọ̀ náà kò ní gbẹ láéláé. Àwa náà ò sì ní dójú tì yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mọ́nlá yasukura nasa wàlámi yasukura la. Ẹni tí ò bá ti dúpẹ́ fún yàn kò ní mọ̀ pé dá fún Ọlọ́run. Ọlọ́run má ṣe bá dúpẹ́ fún yín o. Inna hatainak. Bismillahirrahmanirrahim. Inna hatainak al-kawthar. Fasolli li rabbika wanhar. Inna shani'aka wal abtar. Gbogbo owó tẹ ẹ ná, ẹ mọ bí tẹ ẹ ti mú kò ní tán bẹ́ẹ̀ o. Ọlọ́run àjọ máa pọ̀ sí ni o. La hawla wala quwwata illa billahi azim. Sallallahu ala nabi karim. Closing prayer to be done by one of our Ustaz Abdurrahman Abdurrahim. Closing prayer, please. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Nahmadullah ta'ala wa nusalli wa nusallim ala rasulihil kareem. Subhanallah walhamdulillah wa la ilaha illallah. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Wala hawla wala quwwata illa billahil aliyyil azim.
اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام فحينا ربنا بالسلام وادخلنا الجنة دارك دار السلام تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. tó adúpẹ́ fún Ọlọ́run ọba tí adájọ́ lé lọ́wọ́ bí a fẹ́ ṣe prógrámù tèmi tọdún yìí tọ́lọ́run tó wá jẹ́ kí ó dé bá wa pẹ̀lú ìrọ̀rùn adúpẹ́ fún Ọlọ́run ọba náà. ó sọ lẹ́gbẹ̀rẹ́ wa dé pẹ̀lú ìrọ̀rùn, ó sọ gbogbo àwọn dignitaries tá a pè ó sọ wọn débi báyìí pẹ̀lú ìrọ̀rùn. ọ̀pọ̀lọpọ̀ ọdún ọlọ́mọṣẹ́ àjẹ́ kí a ṣe láyé o, ọ̀pọ̀lọpọ̀ Ramadan ọlọ́mọṣẹ́ àjẹ́ kí a ṣe láyé. ẹgbẹ́ man ọlọ́mọdé ó bàjẹ́, ọlọ́mọdé ó fẹ́ bàjẹ́. gbogbo àwọn tí ó ń jẹ́ olórí wa ń bẹ̀ ọ̀bẹ látòrí àwọn bàbá wa president bídèrè àwọn bàbá wa chairman, ọlọ́run dákun má dé tòrú mọ́ yín lọ́wọ́ o, má da ìgbàrú mọ́ yín lọ́wọ́. gbogbo àwa jàmáà pátápátá ìgbàdúrà ọlọ́mọṣẹ́ àfìsí wa lọ́sọ̀ọ́ ولا ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا واعتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. توفنا مسلمين والحقنا بالصالحين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. My name is Tajuddin Olajide Ojikutu, National President, Muslim Association of Nigeria. What you see today is just the branch of activity, Lagos branch activity. Next week, we are going to have the national activity, National Ramadan Lecture, which will embrace all our branches, about 17 of them, throughout the Federation. So we are expecting them. We expect you to be present. The word Ramadan is all encompassing. Ramadan is not about fasting alone. You fast with your hair, your mouth. You fast with your eyes. You fast with your legs. You fast with everything you have, so that you can appreciate the greatness of Allah. That is what the Ramadan is all about. It's not new, because it was prescribed to those before you, the followers of previous prophets. So it's prescribed for you too. Honestly, Ramadan is for everybody. Nobody is exempt from Ramadan. The only ground for exemption is perhaps when one is sick, when one is traveling on a tiring journey, when somebody is a lady is pregnant or nursing a child. So it is then that you can be exempted. But there is always a solution for that too. And by that, you can feed the needy for the period that you have not fasted. So that is Ramadan for you.